Abiolade onílé mo sálámọ̀. Abiolade onílé mo sálámọ̀. Sẹ́ríkì Wákàtúndé Abíọ́lá Túndé. Àbísí gbóyìnde fún tèwé tàgbà o. Tuntun lélẹ́yìí ọ̀rẹ́ wa wá forin kankan. Ṣé káwọ́ lé ní àbíká padà? Torí bí ayé ń lọ kò yé mi tó yá. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé o ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè ọmọ tuntun lẹ́tọ́ ni. Ilé ayé o ilé Olúwa ni, ọ̀run ilé ilé Olúwa ni o. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè ọmọ tuntun lẹ́tọ́ ni. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè ọmọ tuntun lẹ́tọ́ ni. Abíọ́lá mo tún jẹ́ kí gbogbo wa. Mo kọ́mọdé ilé mo dẹ̀tún kálàgbà. Mo kórì tèmi dé àbísí yan. Ilé ayé mo pè yìí ṣe gbọ́rọ̀ mi o. Ilé ayé ilé Olúwa ọba. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè ọmọ tuntun lẹ́tọ́ ni. Ọmọdé ilé mo ní ẹ̀sùn mọ́ mi. Àgbà ilé mo sọ pé ẹ̀sùn mọ́ mi. Ẹni tó roko tó mú ọkọ dání. Ó dóko pẹ̀lú àdá láti roko. Ó roko ó tún kọ́ bẹ́jọ́ mọ́ mi. Ó roko ó tún kọ́ bẹ́jọ́ mọ́ mi. Pẹ̀lú ìdùnnú òun làgbẹ̀ fìrèlé. Ìdùnnú àgbẹ̀ òun ni kí iṣu ó ta. Àsìkò tó láti kó èrè oko. Àsìkò tó láti kéré oko. Ikú máa jẹ, ikú máa jẹ o, ikú máa jẹ káàkẹ́ ó jèrè oko. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè ọmọ títí lẹ́tọ́ ni. Ìjà ti dé sínú ilé wọn, ìjà ti dé sínú ilé wọn. Àgbẹ̀ tó ṣiṣẹ́ nítorí èrè o. Àgbẹ̀ tó ṣiṣẹ́ nítorí èrè o. Àwọn ọmọ tí a gbẹ́ ìjọ máa ń rìn. Wọ́n bẹ̀rẹ̀ sí í jà nítorí èrè o. Wọ́n bẹ̀rẹ̀ sí í jà nítorí èrè o. Olórí ẹbí wọn gbogbo wọn yọjú. Wọ́n ṣàgùn síra wọn jọ máa ń rìn. Ẹni tó ṣiṣẹ́ ọ̀hún sílẹ̀ o. Ẹni tó ṣiṣẹ́ ọ̀hún sílẹ̀ o ń kọ́. Ikú mú lọ láìsí làálàá kan o. Ikú ọ̀dẹ̀ sọ fún kó tó mú lọ. Ẹ̀yin tẹ́ wò já lórí ọ̀rọ̀ lásán. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé. Ìbàrẹ̀ akọ́dà ṣẹ̀dáyé. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí. Ìbàrẹ̀ ọba májẹ̀mú mímọ́. Wọ́n ti ṣiṣẹ́ tán ni. Kábíyèsí ọba tó lè pa tó lè jí. Ọlọ́run tó dá, Ọlọ́run tó ní wákàtí agbára. Ìwọ náà la máa gbéga nínú ohun gbogbo. Nítorí pé o ti sọ wípé bó ti wù kó rí ká máa dúpẹ́ nínú ohun gbogbo náà ni. Ilé ayé ẹ̀gbọ́n mi, ilé ayé mo ní ṣẹ́gbọ́rọ̀ mi. Ẹ̀wọ̀n ló jẹ́ fún gbogbo mú mi ni. Ilé ayé ilé asán òtún bá ń tẹ́ lásán ní ilé ayé jẹ́. Àwọn kèfèrí. Mo ti ẹ̀ wo gbogbo ilé ayé yìí gan bó ṣe rí. Mo wá rí wípé ọmọ ènìyàn dàbí pẹ́ńsù tí a fi ń kọ̀wé. Wàhálà lẹ́wà ní. Tó ṣe wípé ní ìgbà tó bá yá. Nílé ayé. Ìgbàkúgbà òun náà ní kíni òun náà lè mú kúrò. Gbogbo ohun tó bá ń ṣe nílé ayé o. Kò sẹ́ni táyé wọn lọ́wọ́ wo. Wọ́n ti gbàgbé kọ́lọ́. Asán nínú asán òtún bá ń tẹ́ náà nílé ayé jẹ́. Ó jẹ́ ní kankan. Sista Olwell Ademola. Ọ̀run torun ayé. Continue to rest in perfect peace, sister mi. Ilé Olúwa ni, ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè ọmọ ti ṣiṣẹ́ tán ni. Mélòó ènìyàn. Ilé ayé tó tó ẹ lé
elédùnmarè ọba ẹni tá a jọ ṣe Christmas abẹ́ẹ̀rí tó ń jó tó yọ̀ tó tún máa wòrán ẹ̀ tó gbé síta. tó bá lágbára ju ara ọ̀rọ̀. láì mọ̀ wípé òun ò tiẹ̀ ní dòní òun ò ní rí 2026 ǹjẹ́ téèyàn kan bá sọ fún un pé kò ní rí 2026 yẹn ẹ wá dúró èpè tó máa ṣẹ́ fún un ni. ọ̀run ilé olúwa ni gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àbọ̀ babalókè ọmọ títí tẹ́tọ́ ni. a lè ṣe ká má ròyìn sísá yìí nítorí pé tí wọ́n bá ń sọ nínú àwọn kọ̀tànkọ̀tàn nínú àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀rẹ́ mi nínú eléré ìtàgé wàláì sísá yìí ọ̀kan ni èèyàn ńlá èèyàn pàtàkì láwùjọ ni ẹni tó ṣe wípé ó máa ń ronú jinlẹ̀ kó tó sì wípé ó tiẹ̀ máa ṣe nǹkan jáde. ará àdúgbò pẹ̀lú ẹbí tí. ẹ lè rí kẹ́ ẹ sábà máa ríṣẹ́ ẹ̀ níta. pẹ̀lú bàbá ẹni. kò ṣe wípé kò gbọ́n láti ṣe síta. ẹni àbá ẹni. kò í fojú pa ọmọdé rẹ bẹ́ẹ̀ náà ni kò í fojú pa àgbàlagbà rẹ. òṣèré. àǹtí ìjẹ́ ẹni tó ní ìtẹríba láwùjọ àti ní inú ilé lọ́pọ̀lọpọ̀. olúwa ni ọ̀run ilé olúwa ni gbogbo oníṣẹ́. à ń bẹ ọlọ́run wípé kó jọ̀ọ́ kó bá wa rọ ìdílé wọn. kó rọ̀ wọ́n lójú. ìyá ọmọ títí dé tán ni ó babalókè ọmọ títí dé tán ni ibi táwọn ń lọ kó kọ́kọ́ níbẹ̀ rárá o babalókè ọmọ títí dé tán ni ẹ ṣe rere nítorí ọjọ́ ọ̀la babalókè ọmọ títí dé tán ni ọmọdé. Sista Owell Adémọ́lá. babalókè ọmọ títí dé tán ni. gbogbo Tampa láparapọ̀ wọ́n ṣèdárò ẹ̀. wájà lájú ọmọ rọṣí. Global President ṣèdárò ẹ̀ lójoojúmọ́. ìlọ́kàn mi. bẹ́ẹ̀ ìyá tó bí ọ sáyé òun náà ṣèdárò ẹ̀ ní gbogbo ìgbà. rọṣí kiri mo ti gbéṣẹ́ ìrònú sí ìlọ́kàn mi. láì mọ̀ wípé ọmọ wọn á fi aṣekínni á kúrò nílé ayé ní wákàtí. ilé ayé ilé asán òtún bá ń tẹ́. àlùjọ ilé. gbogbo alágbára ayé ẹ kọ́gbọ́n lára gé ọ̀pọ̀tọ́. mo ti gbéṣẹ́ ìrònú sí ìlọ́kàn mi ẹ̀yà jò. gbogbo alágbára ayé onímọ̀ ayé ẹ ronú jinlẹ̀ dáadáa. nítorí pé asán nínú asán náà nílé ayé jẹ́. sí ìlọ́kàn mi ẹ̀yà jò. tó o bá ṣe dáadáa wọn á sọ nípa ẹ. tó o bá sì tún ṣe búburú náà wọn á sọ nípa ẹ. kò wá sóhunkóhun tó o lè ṣe nínú ayé tó ṣe wípé wọn ò ní ròyìn ẹ. kó tó di wípé ẹ̀dá máa jáde kúrò nínú ayé. kó tó di pé wọ́n á ṣe fẹ́rúfẹ́rú ẹ̀ wọ́n á fèrùpẹ̀ fún èrùpọ̀ ẹ̀. wọ́n lè ṣe bí àbí. ohun gbogbo tẹ̀dá bá ṣe nínú ayé pátápátá ni wọ́n á ròyìn ẹ̀. kàlùjọ bí àbísí ṣe ń kọ́ tí wọ́n lè jó bí àbísí ṣe ń jó ṣe lè sọ̀rọ̀ bí àbísí ṣe ń sọ ó wà lára. Sísá Owell mọ̀ wípé ikú sí ẹ̀ máa pa wọn báyìí. ká wá sọ wípé àkàntàkì lásán òun náà ló pa sísá yìí. orin àdínní táyé fẹ́ràn ní pẹ̀lú orin ọ̀tún. ẹni tó ṣe wípé ó ní gbéraga to the extent gan self nílé ayé. ikú fi sílẹ̀ ikú ò pa o. àmọ́ èèyàn tó wá ṣe wípé ó ní tẹríba ó kọ́ ọmọdé mọ́ra ó ká gbà mọ́ra. bébí sóde. kẹ́ ẹ tó lè ṣe sísá yìí kó tó lè bínú. a ṣe wípé ìbínú yìí nǹkan tẹ́ ẹ ṣe yẹn ti lágbára jù. adúlé àbísí ṣe máa lọ. adúlé àbísí ṣe máa lọ. ó ti pẹ́ tó ti ń bèrè mi o. ó ti pẹ́ tó ti ń bèrè mi. oṣù kẹ̀ẹ̀dá rántí ọjọ́ tó o máa fayé sílẹ̀ báyìí lọ́jọ́ kan. onípangbé ayé rántí ọjọ́ tó o máa fayé sílẹ̀ báyìí. àfọ̀sán sènìyàn àforúsẹlẹyẹ rántí ọjọ́ tó o máa fayé sílẹ̀ báyìí. àmọ́ gbogbo tó o bá ṣe pátá wọn á ròyìn ẹ. mo tún dìde olórí sí ìlàmù tí wọ́n fẹ́ ọ́. Abíọ́lá Sẹ́ríkì wákà máa jọ lọ. kọ́dọ̀ ogun àti. ohun gbogbo tó o bá ṣe nílùú ayé pátápátá máa wò wípé òun kọ lẹ́tà sílẹ̀ ni. nítorí pé ńgbà tó o bá lọ tán wọ́n á kà á fọmọ aráyé wípé ohun tó o ṣe sílẹ̀ lélẹ́yìí. máa ronú láti
hùwà ibi nítorí pé ńgbọ́ bá kúrò láyé tán ohun gbogbo tó o ṣe yẹn ìtàn ló máa jẹ́ lọ́jọ́ kan. olólùfẹ́ mi. àwọn tó ń palẹ́kún ní kọ̀rọ̀ nígbà tó o bá kúrò láyé tán gbogbo ẹ̀ pátá ni wọ́n á ròyìn. pàtó làbí sì wá kọrin o. tá a bá sọ nínú àwọn ọ̀jọ̀gbọ́n. wọ́n làwọn ṣì ń fẹ́ dé. tá a bá sọ nínú àwọn olóye. jìmí ajá. tá a bá sọ nínú obìnrin tó ṣe wípé obìnrin ni. tó ṣe wípé èèyàn sì ẹ̀ lè máa sọ wípé. àǹtí yìí. adúlábì sílẹ̀ rí ẹ. kọ́lọ̀ ń jọ kó fèmí náà ní mọ̀ bí ẹ̀. ó tún wá fèmí náà ní tẹríba. èèyàn làǹtí yìí Ọwẹ́ Adémọ́lá. láwùjọ òṣèré èèyàn gan mọ̀ yìí pé èèyàn ni. láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ èèyàn mọ̀ wípé èèyàn ni. ẹni wípé ilé ayé ilé asán àwáyé má lọ́kàn ò sí nínú ayé yìí bẹ́ẹ̀ ni nítorí pé ohun gbogbo tó o bá ṣe ìtàn ló máa dà lọ́la. Abíọ́lá dé onílé mọ́ sálámọ́. Abíọ́lá dé onílé mọ́ sálámọ́. Sẹ́ríkì Wákàtúndé Abíọ́lá tún dé. Àbísí gbóyìnde fún tèwé tàgbà o. Tuntun lélẹ́yìí ọ̀rẹ́ wa wá forin kankan. Ṣé káwọ́ lé ní àbíká padà? Torí bí ayé ń lọ kò yé mi tó yá. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè àwọn tó ti lẹ́tọ́ ni. ọ̀rọ̀ ilé ayé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni ikú àfi ìkàsílẹ̀ á sì mú ẹni rere lọ á mú ẹni rere jáde kúrò nílé ayé ilé asán ni nítorí wípé kò so nǹkan kan nínú ayé òtún bá ń tẹ́ lásán ọ̀nà lọ̀rọ̀ iná nílé ayé yìí jẹ́. Ilé Olúwa ni gbogbo oníṣẹ́ ibi. gbogbo ohun tó o bá ń ṣe nílé ayé pátápátá àkọsílẹ̀ ti wà fún mi. Abíọ́lá mo tún jẹ́ kí gbogbo wa. àmọ́ ìkankan wà ní wípé tí àsìkò ẹ̀dá bá tó nínú ayé yìí. Gbogbo nìtò. nǹkan kékeré kan báyìí ló máa fi ṣe sábàbí. wọ́n máa wá sọ pé àṣírí lágbájá lánàá o àṣírí àjọ sọ̀rọ̀ ní wákàtí yìí o àbọ̀ kò sí nǹkan kan tó ṣe àti gbọ́ porí lásán ló wá fọ́. bọ́rọ̀ èèyàn ṣe rí nínú ayé nìyẹn. Iṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè àwọn tó ti lẹ́tọ́ ni. Ọmọdé ilé mo ní ẹ̀sùn mọ́ mi, àgbà ilé mo sọ pé ẹ̀sùn mọ́ mi. Ẹni tó ròkò tó mú ọkọ̀ dání, ó dókò pẹ̀lú àdánù. gbogbo ọmọ Nàìjíríà pátápátá ló ń ṣèdárò lẹ́yìn ẹ̀. Ọwẹ́ Adémọ́lá ẹbí ará gbogbo wọn ń ṣèdárò lẹ́yìn ẹ̀. Pẹ̀lú ìdùnnú òun làgbẹ̀fẹ̀rẹ̀. mo gbàdúrà lágbára lọ́wọ́ Elédùmarè ọba kọ́dá ọba ṣẹ̀dá ayé wípé nínú ẹgbẹ́ olóṣèré pátápátá. Àsìkò tó láti kéré oko ikú máa jẹ. Ọlọ́run ò ní fi ikú yìí kò ní ṣe lákùúfà o lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Kéré oko. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́, àbálòkè àwọn tí ti lẹ́tọ́ ni. Ìjà ti dé sínú ilé. nínú ẹgbẹ́ tápà pátápátá Sínú ògbóǹtarìgì ẹ̀dá kan ni màmá yìí jẹ́. iṣẹ́ nítorí. bẹ́ẹ̀ ni Àgbẹ̀ tó ṣiṣẹ́ nítorí èrè o. Àwọn Ọlọ́run ò ní ṣe lákùúfà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. wọ́n bẹ̀rẹ̀ sí ń jà nítorí èrè o. Wọ́n bẹ̀rẹ̀ sí. nínú ẹgbẹ́ tápà mo gbà ládùúrà lágbára lọ́wọ́ Ọlọ́run wípé a ò ní ráyọ lọ mọ́. Kò síra wọn ṣàǹfà mi. Ẹni tó ṣiṣẹ́. bẹ́ẹ̀ a ò ní fojú sunkún ẹnikẹ́ni mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Kọ́ ikú mú lọ láìsí làálà kan o. Ikú òde sọ fún kó tó mú lọ. bẹ́ẹ̀ ni ikú mọ́ Ọwẹ́ Adémọ́lá lọ lójijì ikú ò sọ wípé òun máa mú lọ o. àṣàwáyé má lọ́kàn ò sí gbogbo wa pátá la dágbádá kú kò sẹ́ni tí ò ní kú kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Adùnìyà o. ìlà fi ń sọ lójoojúmọ́ pé àwáyé má lọ́kàn ò sí o ẹ̀jẹ̀ àgbáyé ṣe rere ẹ̀jẹ̀ àgbáyé hùwà rere ẹ̀jẹ̀ àgbáyé ṣiṣẹ́ rere. Káfíìrì
ilé ayé. nítorí ohun gbogbo tá a bá sọ pátá àtòun tá a bá ṣe òun ló máa dìtàn lọ́jọ́ kan. ẹ̀wọ̀n ló jẹ́. kò sẹ́ni tí ò ní kú. bẹ́ẹ̀ ni àdúrà tá à ń gbà ní wípé kọjọ́ jọ́ kó jìnnà síra wọn. ìyẹn fún àwọn kèfèrí ẹni tó ṣe bí ìjọba mi ó dàbí ọgbà ìdẹ̀ra fún wọn. gbogbo ṣebíṣebí nílé ayé máa rántí ọjọ́ tó wọlé sùn. wà gbogbo ṣèkàṣèkà máa rántí ọjọ́ tó wọlé sùn. kò sẹ́ni tó lè mú wọn. gbogbo oníbàjẹ́ ìkà ènìyàn máa rántí ọjọ́ tó wọlé sùn báyìí lọ́jọ́ kan. kò sẹ́ni táyé wọn lọ́wọ́ wo wọ́n ti gbàgbé kọ́lọ́hún ń bọ̀ wá. nítorí wípé dídí ọlọ́run báyìí bí olè lóru ni. wọ́n lè máa fi kọ́ sí ẹ létí. wọ́n lè máa fi ṣèwàásù fún ẹ. wọ́n lè máa sọ lẹ́nà kan máa sọ lọ́rọ̀. ilé ayé. bíbélì kú ti sọ wípé ọmọ ìgbé kò ní sáláì má ṣègbé. ilé olúwa. ọba lè ṣe wípé ẹ bá mọ̀ wípé ilé ayé ilé asán ni. abálùkì ọmọ ti ti dé tán. ẹ ti jáwọ́ nínú iṣẹ́ ẹbí látọjọ́ tó ti pẹ́. ṣé bí tó pariwo wípé òun náà ni. ohun tó dùn ènìyàn ni wípé oníṣẹ́ eré òun náà ni kú máa ń mú lọ. ènìyàn àwọn tó jẹ́ oníkà ènìyàn ikú ò ní mú wọn lọ. ara ju fara ọlọ́run. ọlọ́run á lè tún dẹ́mi wọn sí nítorí wípé bóyá kan lè jáwọ́ nínú iṣẹ́ ẹbí àti ìkà tí ń ṣe. wọ́n ti ọjọ́ kan ti kó àjẹmọ́ ẹ lọ. ilé ayé ilé olúwa ni ọ̀run ilé olúwa ni. àwọn àgbàbọ̀ wọn sọ wípé igi tó tọ́ kò kí pẹ́ ń gbó. igi tó tọ́ ò kí pẹ́ ń gbó. ọ̀wé adémọ́lá bó ti dára tó tó lọ́gbọ́n tó tọ́lọ́run fún ẹ lóye tó fún ẹ lóhun gbogbo tó sókè ilẹ̀. tó fún ẹ lẹ́mìí ìrẹ̀lẹ̀ láwùjọ àti láàrin àwọn èèyàn tí wọ́n máa ń wù ẹ́ láti wo àwòkọ́ṣe síbẹ̀ náà ò pẹ́ lókè pẹ̀. ó mà ṣe o. ọ̀wẹ̀ adémọ́lá. ọ̀la tó sì ń bọ̀ wá. continue to rest in perfect peace sister. ọmọdé kò ṣeré bàtàlàgbà ará àdúgbò pẹ̀lú ẹbí tí a ní ìyá ẹni pẹ̀lú bàbá ẹni àwọn ọ̀gá ẹni àbá ẹni òṣèré fún wọn òṣèré fún wọn òṣèré fún wọn nítorí ọ̀run wa. ilé ayé ilé olúwa ni. àwọn míì wà tó ṣe wípé ìtẹ́ ẹ bá fún òun náà ló jọ lójú. kódà kó o mọ lówó lọ́wọ́ kó o pe sísítà yìí wípé wá ń bí wa mo ní nǹkan báyìí róò báyìí ló máa play. títí dé tán ni ó. tó o bá bẹ̀ tó sọ pé wọ́n bá tó o ní lọ́nìí sísítà yìí máa gbà á. èyí sẹ́ni tó ṣe wípé ó máa fi ẹsẹ̀ lẹ́yà láwùjọ tàbí ó máa gbé ẹ sí social media ó máa ṣépè fún ẹ. irú sísítà yìí ṣẹ níbẹ̀. ó la fi sọ wípé a máa ròyìn ẹni tó bá ṣe dáadáa nínú ayé. nígbà tó o bá tún lọ tán tíwọ náà bá kúrò lókè pẹ̀tẹ́mi náà bá kúrò a máa sọ nípa mi a máa sọ nípa ẹ̀. ohun gbogbo tó ní kálukú wá gbókè pèsè. ọmọ rẹ ṣì kí mo ti dé ìrònú sí lọ́kàn mi ẹ̀jẹ̀ àjò. tó bá jẹ́ tàlùjọ ọmọ rẹ ṣì kí mo ti dé sẹ́ ìrònú sí lọ́kàn mi ẹ̀jẹ̀ àjò. tó bá ṣe pé kú gbowó kí ni ò sí nínú ẹgbẹ́ tampa wọn á dun ẹ̀mí ẹ̀. àlùjọ ilé. bẹ́ẹ̀ ni 100% ni mo fọwọ́ ẹ̀ sọ̀yà. ti dé sẹ́. wọ́n á dun ẹ̀mí ẹ̀ nítorí wípé èèyàn ni sísítà yìí jẹ́ láwùjọ. tó bá ṣe pé ikú gba ilé ni wọ́n á dun ẹ̀mí ẹ̀ nínú ẹgbẹ́ tampa. wọ́n ti dé sẹ́. tó bá wá ṣe ẹ̀ṣẹ̀ wípé àgbò ló bá gbà wàláì wọ́n á dun ẹ̀mí ẹ̀ wọ́n á fún un lágbò yẹn. àìlàlà àìlàlà. àmọ́ ikú kọ̀ kò gbowó kò gbaṣọ kò gbẹran. Muhammad. àgbò funfun ikú ò gbà kò sí ẹ̀gbẹ̀bẹ̀ rárá kò pẹ́ gbàjọ́ jẹ́ kó di ọ̀la kó o sì ẹ̀ tó mú mi lọ. ikú wò sùnsùnsùn mẹ́ni rere lọ. ṣé nǹkan tí wọ́n lè. láwùjọ àwọn ènìyàn ńlá ó mà ṣe o. ọ̀rọ̀ bí a. ọwẹ́ adémọ́lá bó o bá dọ̀run kó o sọ̀run re májọ́ kò bá jẹ kò ló o tán bá ń jẹ lájùlé ọ̀run ni kó o máa bá wọn jẹ. ìbáṣepé àìkú láyé àbá tún rí ọ ní 2026 sista ọwẹ́ adémọ́lá. adéoládì ti lẹ́gbọ̀nyàn abíọ́lá sèríkì wákàlẹ̀ lẹ́gbọ̀nyàn abíọ́lá. àmọ́ ikú ẹ jẹ́ kí n mọ̀ wípé asán nínú asán ni ilé ayé jẹ́ òmúlẹ̀ mọ́fò òtún bá tẹ́ni. síbi àlùjọ ibi tó ti ń ṣèkọ́ ìṣòro adúlé àbísí jẹ́ máa lọ.
Abdul Abisi ṣe máa lọ. Abdul Abisi ṣe máa lọ. Ó ti pẹ́ tó ti ń bèrè mi o. Ó ti pẹ́ tó ti ń bèrè mi. Wọ́n sọ wípé Abisi súnmọ́ mi. Ó wá kọ́ ní ẹ̀sìn táyé dẹ̀fẹ́ o. Mojú ti dé pẹ̀lú orin sílámù táyé ń fẹ́. Ṣèríkì Abdul. Gbogbo ọmọ Nàìjíríà láparapọ̀, gbogbo ọmọ àgbáyé pátápátá, ẹ kú lédè ẹni re tó jáde láyé. Lórí sílámù tí wọ́n fẹ́ o. Abíọ́lá Ṣèríkì wákà máa jẹun lọ. Kọ́dọ̀ ogun Abisi lẹ́tùn bọ́yàn o. Ọwẹ́ Adémọ́lá tó bá dọ́run kò sọ̀run re o. Àlùjọ eléyìí táwọn yọ tuntun ní. Àlùjọ eléyìí táwọn yọ ti dé. Àlùjọ eléyìí táwọn yọ tuntun ní o. Àlùjọ eléyìí táwọn yọ ti dé. Mo kà àwọn olólùfẹ́ mi, àwọn tí wọ́n fẹ́ mi o. Tọ́sọ̀ wípé. Nígbà tí ẹ̀dá bá wà nínú ayé, tí wọ́n bá ń sọ fún ẹ wípé ará wá ń bí súnmọ́ bí, má fi ọjọ́ ayé ẹ ṣe bí, má fi ṣèkà nítorí pé o ò mọ̀gbà tí àkókò tàbí ìpè lè dún. Ó mọ̀gbà tó ṣe wípé ọlọ́jọ́ lè dé, jáwọ́ ní inú ìkà, jáwọ́ ní inú ibi. Wọ́n mọ̀ ní gbọ́. Bẹ́ẹ̀ ni. Mo ti dé. Ṣèríkì wá kalẹ̀ rí yẹn. Wọ́n á gboyè nínú ìwà ibi, wọ́n á gboyè nínú ìwà ìkà, wọ́n á gboyè nínú iṣẹ́ ibi. Gbogbo ọjọ́ ayé wọn ibi ni. Tẹ́ ẹ bá rí wọn láwùjọ, ẹ lè yàn tán. Àmọ́ tẹ́ ẹ bá súnmọ́ wọn dáadáa, tẹ́ ẹ wò ṣe wọn, tẹ́ ẹ wò wá wọn, ẹ mọ̀ wípé paramọ́lẹ̀ àti àkekèé ni wọ́n. Mo sálámọ̀. Àwọn ẹ̀dá kan wà bẹ́yẹn. Wọ́n ní tí ikú gan tó ṣe wípé ikú ni wọ́n máa fi tọrọ kú fún wọn. Kí wákà tún dé, Abíọ́lá tún dé. Àwọn ẹ̀dá kan wá wà láyé tó ṣe wípé tí wọ́n bá wà láwùjọ èèyàn, Léyìí ọ̀rẹ́ wa. kódà kan kú, èèyàn máa bẹ Ọlọ́run tí wọ́n wípé jọ̀ọ́ dákun dá ẹni yìí padà sáyé. Ẹ̀hún lọ. Kó o jọ nítorí Ọlọ́run dá ẹ̀mí ẹ̀ padà. Ilé Olúwa ni ọ̀run ilé o. Irú ẹ̀dá bẹ́ẹ̀ téèyàn gbọ́dọ̀ máa bí Ọlọ́run fún wípé jọ̀ọ́ dákun dá ẹ̀mí ẹ̀ padà fún wa. Káàsì ẹ̀tún máa ń rí báyìí. Òun náà ni Sista Owell Adémọ́lá jẹ́. Ilé ayé o, ilé Olúwa ni ọ̀run ilé Olúwa ni o. Gbogbo oníṣẹ́ ibi ìyẹn mi àpò. Àbálùkè ya ọmọ títí dé tọ́ni. Ilé ayé, ilé Olúwa ni ọ̀run ilé Olúwa. Wọ́n á sọ tiẹ̀ náà lọ́jọ́ kan báyìí. Ibi ẹ̀mí àbọ̀. Ọmọ orogún ẹ̀ tó o ti pajẹ́. Ilé tọ́ni. Wọ́n á sọ tiẹ̀ náà lọ́jọ́ kan báyìí. Èkì gbígbó. Àwọn tó yẹ kó o fà lọ́wọ́ sókè tó o tún mú tó o tún gbá mọ́lẹ̀. Mo gbórí. Wọ́n á sọ tiẹ̀ náà lọ́jọ́ kan báyìí. Ilé ayé bọ̀. Gbogbo àwọn tó wà láyìíká ẹ tó ṣe wípé o yẹ kó o ṣe rere fún, àmọ́ wọ́n ń wẹ̀ bí èèyàn gidi, àmọ́ oníṣẹ́ ẹbí ni wọ́n á sọ tiẹ̀ náà lọ́jọ́ kan báyìí. Ilé Olúwa ni gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àbọ̀. Àbálùkì ọmọ títí dé tọ́ni. Ọmọdé ilé mo ní. Ohun gbogbo tẹ́dà bá ṣe nílé ayé pátápátá ni wọ́n á ròyìn ẹ̀. Kò sọ ohun tí ò lákọsílẹ̀. Ìgbà tó o bá ń ṣe é lọ́dọ̀ Elédùmarè, tó o bá ń ṣe é nínú ayé, o máa wò wípé kò sẹ́ni tó rí ẹ nígbà tó ń ṣe é, àmọ́ òun kọ sílẹ̀ ni. Orúkọ ojú kọ̀bẹ̀ ìjà máa ń rìn pẹ̀lú ìdùnnú òun làgbẹ̀ fèrèlé. Ìdùnnú àgbẹ̀ òun ni kí iṣu ó ta. Àsìkò tó láti kó èrè oko. Àsìkò tó láti kéré oko. Ikú máa jẹ, ikú máa jẹ o, ikú máa jẹ káàkẹ́ ó jèrè oko. Ilé ayé, ilé Olúwa ni ọ̀run ilé Olúwa ni gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àbọ̀. Àbálùkì ọmọ títí dé tọ́ni. Ìjà ti dé sínú ilé wọn. Ìjà ti dé sínú ilé wọn. Àgbẹ̀ tó ṣiṣẹ́ nítorí èrè o. Àgbẹ̀ tó ṣiṣẹ́ nítorí èrè o. Àwọn ọmọ tí a jẹ́ ìjọ máa ń rìn. Wọ́n bẹ̀rẹ̀ sí í jà nítorí èrè o. Wọ́n bẹ̀rẹ̀ sí í jà nítorí èrè o. Olórí ẹbí wọn gbogbo wọn yọjú. Wọ́n ṣàgùn síra wọn jọ máa ń rìn. Ẹni tó ṣiṣẹ́ ọ̀hún sílẹ̀ o.
ẹni tó ṣiṣẹ́ ọ̀hún sílẹ̀ ń kọ́ ikú mú lọ láìsí làálà kan o ikú ọ̀dẹ̀ sọ fún kó tó mú lọ ẹ̀yin tẹ̀ ń jà lórí ọ̀rọ̀ lásán. ilé ayé ilé olúwa ni. ilé ayé ilé asán òtún bá ń tẹ́. iṣẹ́ ibi ẹ̀mí. tó bá yá báyìí wọ́n máa jà lórí ogún wọ́n máa jà lórí nǹkan. dúníyà o. gbogbo òwò tó bá ṣe wípé o jẹ sísà yìí ní nǹkan máa rántí láti lọ kó fáwọn ẹbí ẹ̀. adúniya. nítorí pé ìwà rere tó gbélé ayé ṣe. wájà. tó o bá kọ̀ tó o fi gbogbo nǹkan ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ sílẹ̀. ilé ayé. aláwẹ̀ ìwọ náà wọ́n á fẹ́rúfẹ́rú ẹ̀ lọ́jọ́ kan. èmo ní iṣẹ́ gbọ́dọ̀ mi ẹ̀wọ̀n ló jẹ́ fún gbogbo mú mi ni ó wá dàbí ọgbà ìdẹ̀ra ìyẹn fún àwọn kèfèrí. asán nínú asán ni o. ìjọ. oníwàásù pariwo títí. ó dá. ó ní ilé ayé asán ló jẹ́. yẹra fún wọn. sista owel adémọlá tó o bá dọ̀run kó o sọ̀run rẹ̀ wá. má jọkàn má jẹ kò lóhun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni ó bá wọn jẹ. sẹ́ni tó lè mú wọn jà máa mi gbogbo ohun tó bá ń ṣe nílé ayé o kò sẹ́ni tá a yẹ wọn lọ́wọ́ wo wọ́n ti gbàgbé kọ́lọ́hún ń bọ̀ wá ọba ẹlẹ́sàn tí ó dúró dẹ́ni kankan ẹja ṣe rere nítorí ọ̀run tòrò ayé lábàlọ́. ilé ayé ilé olúwa ni ọ̀run ilé olúwa. ó ṣèjàre bírọ́dà mi ó ní ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀run nítorí pé ohun ayé àbá ayé lọ. owó tó o ní ọlọ́run ò nílò ẹ̀ ilé tó o kọ́ ọlọ́run ò nílò ẹ̀ ipò tó o wà ọlọ́run ò nílò ẹ̀. tó ní kò sí ẹni tó lè mú. irú ẹ̀dá tó o jẹ́ gan nínú ayé ọlọ́run ò nílò ẹ̀. ọmọ ọba ni mí ọmọ pírẹsidẹ́ǹtì ni mí mo nípò mo láṣẹ aláwẹ̀ inú ayé lásán ló mọ. ohun tọ́lọ́run nílò òun ni rere tó o gbélé ayé ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa tọ̀ ẹ́ lẹ́yìn. ilé ayé ilé olúwa ni. ohun tó o bá gbélé ayé ṣe iná máa sọ nípa ẹ̀ iná máa ròyìn nípa ẹ̀ nígbà tó o bá kúrò tán. wípé lágbájá kì í ṣèyàn bẹ́ẹ̀ nígbà tó wà láyé o. àwọn á sọ nípa tiẹ̀ náà nígbà kan nígbà tó bá yá. ibi lálá tó lọ sókè ilẹ̀ náà ni ilẹ̀ ló padà sí ọ̀rẹ́ mi owó ló nílò ní rántí ọ̀la. bẹ́ẹ̀ ni tó owó ló bá ní lónìí máa rántí ọ̀la ilé ló bá kọ́ lónìí máa rántí ọ̀la nítorí pé àwọn kan wà tó ṣe wípé wà lẹ́sẹ̀ títì tí wọ́n àti ẹ̀rí lẹ́sùn ìwọ́dẹ̀ nílé lórí ìgbà tó bá wà láyé yẹn tó bá yẹ kó o bò wọ́n láṣìírí tó bá yẹ kó o fi lé sí wọn lórí. ṣé kó tó di wípé ikú máa mú ẹ lọ nítorí pé ikú òdòjọ́ ikú òdòsù. ẹ jẹ́ ká ṣe é ká mọ̀ rántí nítorí ọ̀run nítorí pé ọ̀run á béèrè gbogbo nǹkan tá a gbélé ayé ṣe pátá. ilé ayé ìdàbí ẹni tó wá sọ́jà ni ẹni tó lọ sọ́jà tó lọ ra nǹkan tó bá pẹ́ tó bá yá adarí sí kíni adarí sílé. sísá ọ̀wẹ̀ ó ti dé bus stop kan báyìí àwọn ti sọ̀kalẹ̀. bẹ́ẹ̀ náà ló ní kálukú wa máa dé bus stop kan lọ́jọ́ kan tó kálukú wa máa sọ̀kalẹ̀. ọmọdé ilé pẹ̀lú àgbàlagbà ìṣeré àbálùkè ọmọdé ti dé tán ni. ikú òkú má gbà kò mọ ọmọdé kò mọ̀ wípé arúgbó ni mí àmọ́ ohun gbogbo tó o bá ṣe pátápátá nígbà tó bá lọ nígbà tó bá tákòókò wá dé bus stop wá bọ́ sílẹ̀. ìrònú sí lọ́kàn ní ẹ̀jẹ̀ àjò. ogun àbísí ẹ̀ gbọ́yẹ̀ o òun sì rí kí wá kalẹ̀ gbọ́yẹ̀ o àlùjọ ilé èyí táwọn yọ. tó bá jẹ́ tàlùjọ ọmọ ọ̀rọ̀ sí ti ìbò ti dẹ́sẹ̀ ìrònú sí lọ́kàn ní ẹ̀jẹ̀ àjò. tó bá jẹ́ tàlùjọ ọmọ ọ̀rọ̀ sí ti ìbò ti dẹ́sẹ̀ ìrònú sí lọ́kàn ní ẹ̀jẹ̀ àjò. ó dáná láìláìlọ́lá láìláìlọ́lá. Muhammadu Rasulullah Muhammadu Rasulullah. tí wọ́n lè ṣe bíra. iléeṣẹ́ káyà rédíò ni ẹ ti ń gbọ́ wá báyìí alájọ kaneshi trotro station last bus stop Accra ibẹ̀ la fìdí kalẹ̀ sí.
tí ṣe ń jó. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ni +23326087860. ọ̀rọ̀ ṣì ibi ọ̀làgbà lórí ọ̀tún. orí ẹ̀sìn táyé bímọ mímọ́ lórí ọ̀tún. orí Radio TV lórí ọ̀tún. 24/7 ló ń rán. wàláì. tilẹ̀ gbọ́yàn Abíọ́lá Sẹ́ríkì wákàlẹ̀ gbọ́yàn Abíọ́lá. sókè báyìí náà lọ bẹ̀ oge Sister Owell. Continue to rest in perfect peace. ojoojúmọ́ la máa ṣe ìrántí ẹ̀. ojoojúmọ́ la máa ṣe ìdárò ẹ̀ wò. àlùjọ ibi tó ti ṣe kọ́ yìí. mọ́jọ̀kùn mọ́jẹ̀kò ló ohun tó bá ń jẹ lájùlé ọ̀run òun náà ni ó máa bá wọn jẹ. ajúlẹ̀ àbísí ṣe máa lọ. asán nínú asán òun náà nílé ayé jẹ́. àmọ́ wípé ikú máa mú lọ báyìí. bó ṣe dára tó rẹwà tó láwùjọ tó níwà tó tẹríba. kò mọ ọmọdé kò mà gbà kò mọ wípé bóyá o ti ẹ̀ jù mí lọ. pé àbísí súnmọ́. kò sí tó o lè ṣe fún Sister Owell Adémọ́lá. táyé dẹ̀. tó máa dì ẹ́ sínú láéláé. mojú ti dé. ó máa clear mind ẹ̀ ni. wọlé. Sister Owell Adémọ́lá continue to rest in perfect peace. àbísí máa jẹun lọ. mo tún ti dé. ẹbí ṣèdárò ẹ. pẹ̀lú. gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá ló ń ṣèdárò ẹ. nítorí pé àwọn iṣẹ́ tó o ti ṣe sílẹ̀ ń kọ́ ọmọ aráyé lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ ni. Sẹ́ríkì wákàlẹ̀ tún gbọ́yàn o. ọ̀rẹ́ ń ṣèdárò ẹ o. gbogbo ìdílé pátápátá ló ń ṣèdárò ẹ. táwọn yọ ti dé. àlùjọ eléyìí táwọn yọ tuntun ní o. àlùjọ eléyìí táwọn yọ ti dé. mo kàwọn olólùfẹ́ mi. ọba ṣe wípé àìkú láyé ọba sì tún wà láyé o. tọ́sọ̀ wípé. nítorí pé nǹkan tó ṣe ẹ́ kò sọ pé kíkú pa ẹ́. àmọ́ sábàbí lásánlásán ni nǹkan máa ń jẹ́ nínú ayé. sákòókò ẹ̀dá bá tó kò sẹ́ni tó lè sọ wípé kò sẹ́ni tó lè challenge Ọlọ́run wípé aláwẹ̀ ó yá stop ẹ̀ má sọ bẹ́ẹ̀ mọ́. àmọ́ òun ló ní wá òun ló mọ̀ wá alámọ̀ ẹ̀ tó mọ̀ wá ni wá. adúlábì. àgùntàn ẹ̀ ni wá. mo ti dé. ìgbàkúùgbà ló lè sọ wípé àkókò tó kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. adúlábì sí. ó lè dùn wá wípé kó o má lọ mọ́ àmọ́ àrògbọ́n dá sí. àmọ́ àwọn iṣẹ́ tó o ti ṣe sílẹ̀ ń ròyìn ẹ̀ ẹ̀kọ́ tó ń kọ́ máa ráyé ó ń ròyìn ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn gbogbo tó o ti ṣe àwọn ìwà ẹ̀ gbogbo ẹ̀ pátá òun náà lẹ́bí ara ń sọ. Abíọ́lá dé onílé mọ́ sálámù Sẹ́ríkì. ìlà fi ń sọ wípé ẹgbáyé wùwà rẹ gbogbo oníbàjẹ́ ènìyàn ẹgbáyé wùwà rẹ gbogbo ìkà ẹ̀dá ẹgbáyé wùwà rẹ nítorí wípé ń gbẹ bá lọ tán kàn bá lè ròyìn yín dáadáa àmọ́ ohun tẹ́ ẹ bá gbélé ayé sí ni wọ́n á sọ nípa yín. ilé ayé ilé Olúwa ni ọ̀run ilé Olúwa ni gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́ àbálòkè àmọ́ tó ti dẹ́tọ́ ni. ilé ayé ilé Olúwa ni ọ̀run ilé Olúwa ni gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́ àbálòkè àmọ́ tó ti dẹ́tọ́ ni. ilé ayé ilé Olúwa ni ọ̀run ilé Olúwa ni gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́ àbálòkè àmọ́ tó ti dẹ́tọ́ ni. Abíọ́lá mo tún dé kí gbogbo wa mo kọ́ mọ́tò ilé mo dẹ̀tù kálàgbà mo kórì tèmi dé àbísí o ilé ayé mo pè yìí ṣe gbọ́rọ̀ mi o ilé ayé ilé Olúwa ọba ilé ayé ilé Olúwa ni ọ̀run ilé Olúwa ni gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àmọ́ àbálòkè àmọ́ títí dẹ́tọ́ ni. ọmọdé ilé mo ní ẹ̀sùn mọ́ mi àgbà ilé mo sọ pé ẹ̀sùn mọ́ mi ẹni tó roko tó mú ọkọ dání ó dóko pẹ̀lú àdá láti roko ó roko ó tún kọ́ bẹ́jọ́ mọ́ mi. ó roko ó tún kọ́ bẹ́jọ́ mọ́ mi pẹ̀lú ìdùnnú òun làgbẹ̀ fèrèlé ìdùnnú àgbẹ̀ òun ni kí iṣu ó ta àsìkò tó láti kó èrè oko àsìkò tó láti kéré oko ikú máa jẹ ikú máa jẹ o ikú máa jẹ káàkẹ́ ó jèrè oko. ilé ayé ilé Olúwa ni ọ̀run ilé
jáde sínú ilé wọn. Àgbẹ̀ tó ṣiṣẹ́ nítorí èrè o. Àgbẹ̀ tó ṣiṣẹ́ nítorí èrè o. Àwọn ọmọ tí a jẹ́ fìjọ máa ń rìn. Wọ́n bẹ̀rẹ̀ sí í jà nítorí èrè o. Wọ́n bẹ̀rẹ̀ sí í jà nítorí èrè o. Olórí ẹbí wọn gbogbo wọn yọjú. Wọ́n ṣàgùn síra wọn jà máa ń rìn. Ẹni tó ṣiṣẹ́ ọ̀hún sílẹ̀ o. Ẹni tó ṣiṣẹ́ ọ̀hún sílẹ̀ ń kọ́. Ikú mú lọ láìsí làálàá kan o. Ikú ọ̀dẹ̀ sọ fún kó tó mú lọ. Ẹ̀yin tẹ̀ wọ́n jà lórí ọ̀rọ̀ lásán. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àbọ̀, abálòkè ọmọ tí ti tẹ́ tọ́ ni. Adùnìyá o. Adùnìyá sí jìnnà mi ni, wàjà náà tún lè káfíìrì. Ilé ayé ẹ̀gbọ́n mi, ilé ayé mo ní ṣẹ́gbọ́rọ̀ mi. Ẹ̀wọ̀n ló jẹ́ fún gbogbo mú mi ni. Ó wá dàbí ọgbà ìdẹ̀ra, ìyẹn fún àwọn kèfèrí. Ẹni tó ṣe bí ìjọba mi, ó dàbí ọgbà ìdẹ̀ra fún wọn. Wá lówó wá ralẹ̀ wá ní nǹkan. Wá hùwà burúkú nílé ayé. Kò sẹ́ni tó lè mú wọn jọ máa ń mi. Gbogbo ohun tó bá ń ṣe nílé ayé o. Kò sẹ́ni táyé wọn lọ́wọ́ wo. Wọ́n ti gbà pé kọ́lọ́hún ń bọ̀ wá. Ọba ẹlẹ́sàn tí ó dúró dẹ̀lé kankan. Ẹja ṣe rere nítorí ọ̀run. Toròhun ayé lábá lọ. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àbọ̀, abálòkè ọmọ tí ti tẹ́ tọ́ ni. Ọ̀rẹ́ ṣe rere nítorí ọ̀run. Ará ṣe rere nítorí ọ̀run. Wọ́n rántí ọjọ́ tí ikú á sọ fún ẹ wípé àsìkò ti tó. Gbélé ayé ṣe rere, kò gbélé ayé wùwà rere. Kó o fi gbogbo ayé raṣọ, kó o fi gbogbo ayé kọ́lé, kó o fi gbogbo ayé lówó. Ní ìgbà tí ikú bá dé, ohun gbogbo tó o ní asán ló jẹ́. Ẹ gbélé ayé wù ìwà rere. Nítorí ìgbà tẹ́ bá lọ tán, wọ́n lè sọ rere nípa yín. Ọ̀run ilé Olúwa ni. Always ṣe rere nínú ayé. Gbogbo ẹbí ń ṣèdárò ẹ̀. À ń sọ nípa ẹ̀ ohun tó gbélé ayé ṣe. Kí ló fẹ́ kàn sọ nípa tiẹ̀ nígbà tó bá kúrò tán? Tó lọ sókè ilẹ̀ náà ni. Gbogbo láńlá tó lọ sókè ńkọ́ ẹ ń bọ̀ wá sílẹ̀ lọ́jọ́ kan. Owó ló ní lòdì. Wàláì, ohun gbogbo tó o bá ní pátápátá máa rántí ọ̀la. Ọ̀la tó sì ń bọ̀ wá rántí ọ̀run. Ṣeré fọ́mọdé kò ṣeré fàgbàlagbà. Ará àdúgbò pẹ̀lú ẹbí tí a ní. Ìyá ẹni pẹ̀lú bàbá ẹni. Àwọn ọ̀gá ẹni àbá ẹni. Ó ṣeré fún wọn, ó ṣeré fún wọn, ó ṣeré fún wọn nítorí ọ̀run wa. Ilé ayé ilé Olúwa ni, ọ̀run ilé Olúwa ni. Gbogbo oníṣẹ́ ibi ẹ̀mí àbọ̀, abálòkè ọmọ títí dé tán ni. Abálòkè ọmọ títí dé tán ni o. Abálòkè ọmọ títí dé tán ni. Ibi táwọn ń lọ kó sọ́kọ̀ níbẹ̀ rárá. Mo kí wa kú ọdún pé a kú ìyèdún. Àsìkò ara fẹ́ra kò. Ẹni re tó lọ. Abálòkè. Ọlọ́run jọ̀ọ́ kó mú èpè burúkú kúrò ní ojú ẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ ṣeré. Ó mọ̀ wá ṣe eléyìí lákùúfà nínú ìdílé wọn. Kó rọ ẹbí wọn lójú, kó rọ̀ wọ́n lọ́kàn. Tó bá jẹ́ ká. Wọ́n ní bọ́ bàtà ìbànújẹ́ sílẹ̀ sínú ilé ẹnìkọ̀ọ̀kan wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba o. Ìwọ̀nba tó kù kọ́dún yìí ó parí. Àmọ́ràn ṣì ti. Wọ́n ní káwọ́lé rí nítorí títí ẹ nítorí tèmi. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ó fẹ́ kẹ́ mọ̀ wípé òdù ni mí, bẹ́ẹ̀ náà ni mi ṣàìmọ̀fólókò. Orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Olúbísí ọmọ bíbí Akinloye. Ìkòyí ẹ̀sọ́ ọmọ asọ̀túnṣòsì mọ́ bàbí kan jẹ́. Kò ṣe bú kò ṣe pa kò ṣe ṣe níbi má dánwò ẹ̀yin lójú Elédùmarè ni. Ìrònú ò sí lọ́kàn mi ẹ̀jẹ̀ àjò. Àwa ti múra lọ báyìí o.
lágbára lọ́wọ́ Elédùmarè ọba ó tún di ọ̀la tẹ́ máa bá wa pàdé lórí ètò ọjọ́ ajé. wàláì. mo kí gbogbo àwọn tá a jọ wà lórí ètò lónìí pátápátá. mo kọ́ba mo kí jòyè mo kí gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Ghana pátápátá. bẹ́ẹ̀ mo kí gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pátápátá. Muhammad Rasulullah. gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúwẹ̀ Adémọ́lá gbogbo yín pátá. òun náà ni mo kí wípé ẹ kú rọ̀jú ẹ kú ara fẹ́ra kù ẹni re tó lọ. Mo lè kàlù jó bí Abisi ṣe ń kọ́, tí wọ́n lè jó bí Abisi ṣe ń jó, ṣe lè sọ̀rọ̀ bí Abisi ṣe ń sọ. Ó wà lára mi ọmọ rọ̀ sí ibi ọ̀la pẹ̀lú orí ọ̀tún. Orin ẹ̀sìn táyé fi mọ̀ mí mọ̀ pẹ̀lú orí ọ̀tún. Orin àdínì táyé fẹ́ràn ní pẹ̀lú orí ọ̀tún. Adolabisi lẹ́gbọ̀nyàn Abíọ́lá, Sèríkì Wákà lẹ́gbọ̀nyàn Abíọ́lá. Ani tó bá jẹ́ torí ọmọ rọ́ọ̀sì ní Abíọ́lá. Ẹ pè mí sóde eré, sóde orin, ẹ pè mí síbi àlùjọ. Ibi tó ti ṣèkọ́ ìdùnnú, Adolabisi jẹ́ máa lọ. Adolabisi ṣe máa lọ. Adolabisi ṣe máa lọ. Aha! All over the world. Tẹ́ bá fẹ́ mọ̀ bó ṣe ń lọ káàkiri àgbáyé. Kaya TV radio jẹ́ kán mọ̀ ẹ follow. Orin lóríṣiríṣi ètò tó mọ́gbọ́n wá. Kaya TV radio ní kẹ́ follow. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ọ̀rọ̀ òṣèlú náà kò gbẹ̀yìn òye. Kaya TV radio ní kẹ́ follow. Dádì ẹ mọ̀ mi o, ẹ like kẹ́ follow ẹ. Kaya TV radio ní kẹ́ follow. Kaya o, Kaya o. Kaya TV radio ní kẹ́ máa wò kẹ́ máa follow. Ẹ̀lẹ́mbẹ̀ wo orúkọ tèmi ní Alhaji Ahmed Lukman ìgbàmọ̀ sí Kaya aláṣẹ iléeṣẹ́ Kaya Guest House aláṣẹ iléeṣẹ́ Heritage Travel and Tours. Fẹ́yìn olólùfẹ́ wa àtúmọ̀ tuntun wa báyìí ìlàmú wa fún yín Kaya radio ìgbádùn ẹ̀yìn àgbọ̀n wa àbúrò wa ẹ̀yìn ọ̀rẹ́ wa lórí Kaya radio oríṣi ètò láàmú wa fún yín ẹ̀ẹ́dẹ̀mọ̀ gbádùn wa dáadáa.